ẹni tí fi òpin sí ìtìjú ní orúkọ rẹ̀, ṣùgbọ́n ẹni tó yẹ kó fi òpin sí ìtìjú òun gan ni ìtìjú wá dé bá, because ní àkókò tí a bí ó wà níbi ọmọ ọdún 5 ní ogun ṣẹlẹ̀, àbí ìtàn ẹ yé wa, Jonathan àti Sọ́ọ̀lù tí gbogbo ẹ̀ rí bó ṣe rí. Nọ́ọ̀sì tó ń tọ́jú rẹ̀ ó fẹ́ gbé, ó ń gbé sá lọ kí wọ́n má bàa pa òun náà. Ó jábọ́, nígbà tí ó jábọ́ ẹsẹ̀ rẹ̀ rọ, a gbé kúrò ní agbègbè yẹn lọ sí ibi tí à ń pè ní Lódébárì. Lódébárì ló wà níbi tí a ti gbàgbé ẹ̀ sí. Ṣùgbọ́n ní Sámúẹ́lì kejì yìí ní orí 9, Dáfídì ti di ọba. Ibi tí a ti bẹ̀rẹ̀, Dáfídì ẹni àkọ́kọ́ tí a gbàgbé sí pápá tí Ọlọ́run wá gbéga tó di ọba, àbí nígbà tí òun náà wá di ọba, ó rántí àwọn ìlérí tí ó ṣe fún Jónátánì ọ̀rẹ́ rẹ̀. Ó wá ń pe àwọn ènìyàn pé ẹ wá, kò sí ẹnìkan mọ́ ní ìdílé Sọ́ọ̀lù láti ìran Jónátánì tí kí èmi kó lè ṣàánú fún. Wọ́n wá kiri, ńgbà tí wọ́n wá kiri, wọ́n wá rántí pé ó kọ ẹnìkan o tí ò tí ẹni tí gbogbo èèyàn ti gbàgbé. Wọ́n wá rántí pé ó kọ èèyàn kan. Kí ni àwọn qualities ẹ̀? What are the qualities of this person? Kí ni àwọn àbùdá ẹ̀? Arọ ni. Number 2, wọ́n gbé sá lọ, he was taken away. So Lódébárì ibi tó wà kò ń ṣe ibi tá a ti gbàgbé ẹ̀ síbẹ̀, ṣùgbọ́n Dáfídì ní kí wọ́n lọ gbé wá. Nígbà tí Dáfídì ní kí wọ́n lọ gbé wá, when he was brought, ẹ jẹ́ ká wo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ níbẹ̀. When she was brought to David, number 1, àrántí ẹ̀, he was remembered. Number 2, gbogbo ogun tí ó jẹ́ ti Sọ́ọ̀lù, gbogbo ogun tí ó jẹ́ ti Saul, every inheritance of Saul was a king and he has possession of some things, and David does not want to just take over what does not belong to him, so he took all those things and gave it back to Mephibosheth. That singular day, don't forget, ẹ má jẹ́ àgbàgbé èèyàn tó jẹ́ pé agbépamọ́ ni. Ní ọjọ́ tí a rántí rẹ̀ ló ní èèyàn 35 tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa sìngbà fún ní ọjọ́ kan. Ẹni tí Ọlọ́run bá gbéga, kí ni àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ sí? Àwọn nǹkan tí a fẹ́ wò nìyẹn. So another example of someone that was lifted by God is Mephibosheth. Bí a ṣe wá gbéga doesn't mean that when you are lifted, doesn't mean that there will not be challenges. Now, part of the promise that David made to Mephibosheth is that he will continually feed on his table. Ó ń jẹun ní orí tábìlì, ó ń jẹun pẹ̀lú ọba. Apart from all the inheritance of Saul that was handed over to him, apart from having 35 people working for him, he was dining with the king. But nǹkan kan tún wá ṣẹlẹ̀ o tó bà nínú jẹ́. Ní 2 Samuel yẹn náà, tá bá rìn gàràrà, tá dé chapter 21. When we get to chapter 21, ẹ̀kọ́ Bíbélì la wà báyìí sìn, so a máa rìn inú Bíbélì. Àkàlẹ́ má ní time láti kà á, ṣùgbọ́n màá máa darí wa síbẹ̀ tó yẹ pé tá bá délé ká dàbí ìjọ Berean. We should be like the Berean church. We go back, sit down, read those studies. 2 Samuel chapter 21, ẹsẹ̀ méje tó síwájú from verse 1 to 7. Ìyàn ṣẹlẹ̀ nílùú, and one thing led to the other. Gbogbo àwọn atúfẹ́ pa gbogbo àwọn ọmọ Sọ́ọ̀lù, gbogbo wọn, anybody tó bá ti relate mọ́ kàn pa wọ́n. Ṣùgbọ́n Dáfídì náà wá ní nítorí ìlérí tóun ṣe fún Mẹfibóṣẹ́tì, wọ́n dá Mẹfibóṣẹ́tì sí. Ẹ̀kọ́ kejì,
when God has lifted you, tí ọlọ́run bá ti gbé yín ga, tí tragedy or ìjàmbá or evil, ibi tí ó bá ń bọ̀, tí ó ń bọ̀ brrrr tó jẹ́ pé èèyàn ti wò pé mi ò lè escape ẹ̀, ọlọ́run mọ bó ṣe máa ń ṣe kí ni, bó ṣe máa ń yọ̀yàn kúrò ní inú rẹ̀. So eléyìí fi yé wa pé nírú àkókò tí a wà yìí, àkókò ìyàn tí a wà yìí, àbẹ́mọ̀pá àkókò ìyàn la wà yìí, tí a bá gbẹ́kẹ̀ wa lé ọlọ́run, tí a fi gbogbo ìgbẹ́kẹ̀lé wa sí ọlọ́run, tí a sì gbà á lọ́lọ́run pé ó lè ṣe ohun gbogbo tí a mọ̀, or everything that we believe that he can do, when he will come for us, nígbà tí ó bá máa wá fún wa, yóò yọ wá kúrò ní ọ̀fìn yẹn. Ẹ má jẹ́ a gbàgbé, nígbà tí èèyàn wà, tí ọlọ́run wá rán wòlíì rẹ̀ kó lọ bá opó, kì wá tún ṣe opó sárífátì ni a tún rán sí. And throughout the famine period, God provided for both the widow and the prophets. So, going back to our text, ká padà sí ibi kíkà wa, orin Dáfídì, orin 40 ẹsẹ̀ 5 tó ṣíwájú. Dáfídì ó sọ pé èmi dúró, ní dídúró èmi dúró de ta ni o, mo dúró de Olúwa. He waited patiently for the Lord, and the Lord inclined unto him and heard his cry. Ó sì tẹ́tí sí mi, ó sì gbọ́ ohùn ẹkún mi. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, mo kàn fẹ́ kí a máa fi ọkàn wa bá a lọ, nítorí ẹ̀kọ́ yìí náà láti tá a fi lọ gbàdúrà. We are going to move from this lesson into our prayer. So we are going to pray concerning the lesson. We won't just learn it and just go. That yes, God can lift one up. We must have that experience. We must do what? We must have that experience. So, David said he waited unto the Lord, and he inclined unto him. That means God listened to him, and God blessed him with some distinct blessings. Kí ni àwọn ìbùkún tí Ọlọ́run wá fi fún Dáfídì nítorí pé ó dúró de Ọlọ́run? Don't forget, mo sọ fún wa níbẹ̀rẹ̀ pé the lifter of our head, ẹnìkan tí ó lè gbé orí wa sókè, ó ní ta ni? Ó ní Ọlọ́run. Kí ni ohun àkọ́kọ́? We are going to examine 7 things that God did for David. Number 1, the Lord turned towards him. Ọlọ́run yí sí ọ̀dọ̀, ó tẹ́tí sí Dáfídì. He called unto God for him to lift him up, and God did what? He turned towards him. Ó yí sí ọ̀dọ̀ Dáfídì. Ní verse 1 yẹn, ó ní, I waited patiently for the Lord, and he inclined unto me. Ní dúdúró èmi dúró de Olúwa, ó sì dẹ̀tí sí mi. Ó sì dẹ̀tí sí mi. Ọ̀pọ̀ ènìyàn ló ń ké pe Ọlọ́run. Several people call upon God. Several people will cry unto God. But those that will experience divine lifting, God will incline to them. Ọlọ́run ó gbọ́, yóò tẹ́tí sí wọn. This means that Ọlọ́run fi ara rẹ̀ hàn nínú àfíà Dáfídì. God manifested himself in his affairs. The Lord showed interest in his affairs and decided to get involved. Ọlọ́run kò kàn fi Dáfídì sílẹ̀. Nǹkan gbogbo àlàkọjá rẹ̀ ó wá wo Ọlọ́run. Ọlọ́run wá ń dá sí. So èmi náà ń gbàgbọ́ pé àlàkọjá ẹnìkan níyìn lónìí yóò wo Ọlọ́run láti dá sí àlàkọjá wa ní orúkọ Jésù. It will please God to incline to be interested in our affairs in the mighty name of Jesus. And tí Ọlọ́run bá ti dá sí nǹkan èèyàn, that's divine manifestation, which is synonymous to divine lifting.
The second thing, ohun kejì, ẹ má jà gbàgbé o, kíláàsì láwa o, I will always ask us. The first thing, kí ni nǹkan tí ó ṣe? The Lord turned towards him. Ọlọ́run yí sí ọ̀dọ̀ rẹ̀, àbí? Ìkejì, Ọlọ́run gbọ́. The Lord heard him. Ọlọ́run gbọ́. Ọlọ́run gbọ́. It's my prayer that as our life is drawing the attention of heaven, heaven will listen to us today in the name of Jesus. Bí ọ̀run ṣe ń yí sí wa, bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò tẹ́tí gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa lórúkọ Jésù. Nígbàtí Ọlọ́run bá yàn láti gbọ́ ohùn ẹ̀bẹ̀ ènìyàn, ohun tí ó ṣe pàtàkì ni. Tí a bá rántí Psalm 20:1-9, bóyá kí a sáré kà Psalm 20, orin Dáfídì orin 20 ẹsẹ̀ 9 tí ó ṣíwájú. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú, orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́, kí ó rán ìrànwọ́ sí ọ láti ibi mímọ́ wá, kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá, kí ó rántí ẹbọ rẹ gbogbo, kí ó sì gba ẹbọ sísun rẹ, kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ, kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ, àti ní orúkọ Olúwa wa ni àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni àmì òróró rẹ̀ là. Yóò gbọ́ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin, ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀ wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde àwa sì dúró ṣinṣin. Gbani Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń ké pè é. Eléyìí fi ó ń túbọ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ pé tí àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ tí Ọlọ́run bá gbọ́ tiwa, ó ní kí Ọlọ́run kí ó gbọ́ ohùn rẹ ní ọjọ́ ìpọ́njú, kí ó rán ìrànwọ́ sí ọ láti ibi mímọ́ rẹ̀ wá. Ìyẹn ni pé when God listen to us, tí Ọlọ́run bá gbọ́ ohùn wa, kò kàn ní gbọ́ lásán, kí ni yóò ṣe? Yóò rán ìrànwọ́ jáde. God will send help to someone tonight in the name of Jesus. In every area of our lives, in every of our endeavor that looks as if that people are asking, where is our God? God will raise help for us tonight in the name of Jesus. Now, kí ni ohun mìíràn tí ó tún ṣe ní ẹsẹ̀ kejì ibi kíkà wa? I told us we are going to examine 7 things. Àti wo àkọ́kọ́, the Lord turned towards him. The second one, the Lord heard him. The third one is, he brought him out of the pit. He brought him out of the pit. Verse 2, he brought me up also out of an horrible pit. Ó sì mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun. Àwa tá a gbábúlé, tí a ṣiṣẹ́ oko díẹ̀, tá bá wà nù ìrà tàbí ẹrọ̀fọ̀, ṣéèyàn lè sáré nù ẹrọ̀fọ̀? Tí èyàn ò bá ṣọ́ra, tí ẹ bá lọ wọ ibi tí ẹrọ̀fọ̀ ti jìn dáadáa, bẹ́ẹ̀ bá ṣe ń gbìyànjú láti wá sókè, kí ni ó máa ṣẹlẹ̀? Ẹ máa jìn sí. So that's the ẹ jẹ́ ká wo illustration tí Dáfídì fún wa ń bẹ̀ yẹn pé with myself, if I say I will help myself, horrible pit, kò ń ṣe pit, it's not a pit that is pleasant, it's horrible pit. Ihò ìparun ni, nǹkan tá a dá ihò yẹn fún ni láti parun. So the only person that can lift us up is God, because tí èèyàn míì bá ní òun ó ràn yín lọ́wọ́, tí ó bá dúró lókè tó dúró ní etí ilẹ̀ yẹn
tó bá ti ní òun fẹ́ fà yín tí ilẹ̀ yẹn fà yín padà ó possible kí òun náà kó ṣe kí ni kó wọnú ẹ̀. So human being might not be able to help you, and even if human being will help you, human being cannot lift you out. Yóò kàn fà yín ni, tó bá ti fà yín tí ẹsẹ̀ yín dókè ẹ̀yin lẹ́ wàá struggle láti rìn jáde. Ìgbà tẹ́ bá tún gbé ẹsẹ̀ láti inú ìrà tẹ́ tún tì sínú ìrà kí ni ó tún ṣẹlẹ̀ ẹ̀ tún ṣe tàló sínú rẹ̀ padà. So it's only God that can help one out of horrible pit, and this is what David is saying, is telling us tonight, that God brought him out of the horrible pit. Example of a man that was brought out of horrible pit is somebody that we know very well, and that's a person of Joseph. Joseph, nítorí ìran, nítorí ògo tí Ọlọ́run fi fún, tí ó share, tí ó pín pẹ̀lú àwọn ẹbí rẹ̀ ọ̀pọ̀ ọgbà, a máa ń rò pé àwọn tí ń ṣe wá àbáwọn tí ò fẹ́ràn wa ọ̀nà wọn jìn sí wa. Meanwhile, they are very close to us. The siblings of Joseph are the one that said, kí ni ìran, kí ni àlá tí Joseph lá? Ó ní pé ìdí tèmi dúró tí àwọn yòókù ó ń tẹríba àbí. That means divine lifting. So when God is saying, I will lift you up, circumstances around you, people around you, the situations around you will fight against you and say, no, ṣé wọ́n nìkan ni? Are you the only one? No. So what did they do to Joseph? They threw him into a pit. Nígbà tó ń jù sínú ihò yẹn kò tún tẹ́ wọn lọ́rùn. A mọ ìtàn yẹn dáradára, a mọ oríṣiríṣi ìgbésẹ̀ tí wọ́n tún gbé. Ẹ̀jẹ̀ apá, ẹ̀jẹ̀ àṣẹ, you know. At the end of the day, he was sold into slavery. He was sold into slavery. So kí ni abádébẹ̀ yẹn ni pé Ọlọ́run nìkan ni ó máa ń yọni nínú ọ̀gbun, inú horrible pit. Ta ni ẹlòmíràn ta tó jù sínú horrible pit? Daniel was thrown into the pit. In fact, ẹ̀ ò kàn ṣe pit lásán, pit tí àwọn kìnìún tún wà ní. They are meant to devour him. Ó yẹ kí àwọn kìnìún yẹn kàn ṣe kí ni, kàn jẹ tán pátápátá. Kí ló mú òun náà dénú kìnìún? Ó ní pé ní ilẹ̀ Bábílónì lórí gbogbo àwọn governors àbí òun ni ó jẹ́ bí governor over the governors àbí ni àwọn yẹn wò pé no àtọ̀húnrìn wá ni ó tún wá máa jọba lé wa lórí, kí ni a máa ṣe fún? Wọ́n wá ní kò sí nǹkan tí a fi lè mú ọkùnrin yìí